lè ṣe gbogbo nonsense? Lẹ́yìn ìgbà tí mo ti wọ̀ ní láì mọ iye ìgbà. Mommy, I'm just having fun. You call this fun? What? What's wrong with you? What is wrong with you? I hate you. Kò gbọ́ wọn tó sọ pé ìwà ẹ̀. She's intoxicated. Ẹ dákun, ẹ má kú lẹ́yìn. Ṣé ẹ gbọ́n tó ṣẹlẹ̀ rárá? Kí ló ṣẹlẹ̀? Madam ti kú. Was that the guy I saw you with the other day? He's the one. Ṣé òun bó ṣe wà pẹ̀lú lónìí? Ilé ìwò ni ẹ fẹ́ pọ̀ sókè rajà. Mi ìdáyà mi láàmú, kí ló dé mọ̀ ń jà mí láàmú tó tó yìí torí Ọlọ́run? Àwọn èrè lọ ilé igbó. Ẹ ṣe ẹ̀ṣẹ̀ o. Kí ni mo ṣe fẹ́ ń jí sí báyìí? Kí ló ṣe? Ṣé mo mọ̀ náà ṣe jẹ́ wà jẹ́ ìwà yìí? Ṣé òye mi? Ìṣòro ṣòwò fún kọjá kí n regret pé mo rẹ̀ lọ sínú ìbùnà kàwé. Kejì, ó ṣe irú kí ni?